Awo mo la bọ́ sí awo mi o awo kátìkà ilẹ̀ lọ́rẹ̀ 97 awo mi 98 ìmọ̀ sí ọlọ́sàn 100 ìmọ̀ sí ọlọ́sàn kan ó ti pé 400 báwọn ní ìkàngún lọ́hùn ló ti pé 400 mú bọ̀ láti Ìbàdàkóró èyí ṣe kíní níbí ni wọn ò fẹ́ kọ́ ọ̀sìn mi lọ́kàn rẹ̀ ni. àdàkùnrin náà ṣé mo ti débi fẹ́ tó báyìí ni. èmi pẹ́ bò ó. ṣé ìgbà wo ní gbogbo lẹ́rẹ̀ báyìí bẹ́ẹ̀ wá yọ búlọ́ọ̀kù para rẹ̀ wáyé. gbà mí lórí Ọlọ́run fi máa ń ṣoore fún yàn. ọmọkùnrin kan ní ń ṣiṣẹ́ níléeṣẹ́ Dangote wọn á parí iṣẹ́ fún láìpẹ́ yìí. wọ́n ló ní ni. èmi mo ní ọjọ́ nǹkan kan mi ìbágbálá mi mo ṣe sí mo á parí iṣẹ́ fún un. ó wá ní kí ni tó ń lè fi ṣe ìdúpẹ́ mo ti ní wá ru tírélà sìmẹ́ǹtì sọ́dọ̀ mi nù. wọ́n rù dáhùn sí mọ̀ pé mo lọ́rẹ́ mi kan tí màá fi sípà rẹ̀ kó yẹ̀pẹ̀ létí odò àtiwọ́n ló ń bá ru yẹ̀pẹ̀ bá fún wọn lówó. kódà yìí ń wo òun rò pé àwọn ọmọ wọn fi sìmẹ́ǹtì sí dáadáa torí mo fẹ́ kó funfun pẹ̀yìn kó jẹ́ pàṣẹ sìmẹ́ǹtì ń bẹ bá mú. awo ó le o ó dọ̀ lójú. àfi bí àwo eléyìí wọ́n ti gidi wọ́n lò sí. mo ní kán lu sìmẹ́ǹtì mi náà sí tẹ́lẹ̀ nítorí mo fẹ́ kán wá ṣe mí sí nírọ̀lẹ́ Ọlọ́run ní ẹnìkan tí ń ṣe bíríkìlà. ẹ̀yà tó jẹ́ rí nǹkan tí inú mi fi ń dùn gẹ́gẹ́ báyìí ni àmọ́ ọ̀sẹ̀ mi ò péré torí tábàṣe wù nǹkan báyìí láàrin ara wa àlèmọ́ bòra wa gbọ́. tó ti wá di pé tẹ́ fi wá yọ tẹ́ fi lọ́ọ̀lẹ́ tán fi kó símẹ́ǹtì wá tẹ́ fi kó yèpẹ̀ dé tán fi wá yọ búlọ́ọ̀kù kalẹ̀ falafala báyìí tọ́ wá jẹ́ ń gbọ́ kankan. sọ́ọ́rí bó ṣe wà yìí mo fẹ́ gbé búlọ́ọ̀kù mẹ́wàá lé gbogbo ẹ̀ lórí pátápátá ó ṣe rororo mo mọ̀ ni mo fẹ́ lásìkò tí mo wà yìí rẹ̀kọ́rọ́ mo fẹ́ ní privacy mo fẹ́ kẹ́kẹ́ kẹ́kẹ́ tẹ̀ mọ́ nǹkan tí ń ṣe mọ́ kí n dá ní privacy mi kí n mọ̀ pé mo fẹ́ ṣe nǹkan mi mo fẹ́ ṣe mo fẹ́ mọ́ ga ẹni tí ó fò bẹ̀ wọlé gan ó múra. yóò múra òdodo ni. ìyẹn sì bá ń yọ sí gan. ìmọ̀ràn tí mi ò bá fọ ni pé sórí èyí tó tún wá fi kó tó fi wá tún wá mú búlọ́ọ̀kù tó tún wá fi tún sórí eléyìí èyí tí à ń wò yìí náà ó ti ga tó tó bá tún fi lè kún tó bá ní ọ̀fẹ́ gbé di mẹ́wàá lè báyìí nísìn yóò dàbí fẹ́ẹ̀sì ọgbà ẹ̀wọ̀n ni. fẹ́ẹ̀sì ọgbà ẹ̀wọ̀n náà máa ń ga tó ga jù lé lọ. irú rònú olùsíwò lọ́wọ́ rò fẹ́ẹ̀sì ọgbà ẹ̀wọ̀n ni máa ń ga. fẹ́ẹ̀sì ìrí àwọn ilé olówó èyí ṣe fẹ́ǹsì kúkúkú. ní ṣe bí wọ́n sì kọ́ lọ́ọ̀pì ẹ̀ ṣé ìgbẹ́ bí ìgbẹ́ ẹnu tó kọ́ náà ní àbí. eléyìí náà ń padà gbé lọ́ọ̀pì ẹ̀ nígbà tó bá yá ni kì í sọ̀rọ̀ pé n kọ́ lọ́ọ̀pì ẹ̀ kó mo kọ́kọ́ ní privacy mi náà. mọ̀ pé àwọn kankan mi ń bẹ tẹ́ pé èèyàn fẹ́ ṣe pé irú bí nísìn ń jó iṣẹ́ kan ń jó ilé ọmọ kan ń gbóòórùn àkọjá ń lé mú ìwọ́n jẹ́ ajá mo lé kúrò ní mi máa ń dá ṣe nǹkan mi kí ni gbégbégbé o lè já àwọn tí mo ní ká gbé síká àwọn ọmọ tí. hello. bàbá ìwo ni wò ó ṣì tẹ bá mi wò báyìí látà ẹ̀yin lẹni ká kó nǹkan sọ́dọ̀ yẹn bá mi kó wá látànà kí ni gbogbo orí aláàjì ẹ̀ńdà ẹni rúurú wọ́n ti parí rẹ̀ yìí ń kà lọ́wọ́ náà ní báyìí nísìnyí wọ́n ti parí gbogbo tí ẹni kọ́ ìrọ̀lẹ́ náà ni ẹ kò wá mo ti pe tipa. ẹ ti pe tí bàbá o tí o bá wọ kí n ní káwọn lómi. yẹn kò dọ́dọ̀ yín gbàdán náà ni àdéhùn èmi àti yín kò sì ti ó ti ṣe nu yẹn kò dọ́dọ̀ yín ẹ̀rí nǹkan yín gbà ní kíní bá gàrí. lórí pé kíni má fàgbàlagbà ara mọ́ bọ́ ọjọ́ tó mọ ní mílá ni ìfẹ́ bá ń jàre. Bàbá Dangote èwo ni ẹ kú sẹ́. ẹ ṣeun jàre. Awo kí táyé rẹ bàjẹ́ báyìí. Jesus. O ti mú irọ́ o ti fi irọ́ o ti fi kọ́fẹ́ẹ̀tì kan láàrin ìṣẹ́jú méjì. Kí ló dé? sọrí ẹnu dùn pàjùbà lóòótọ́ àmọ́ téèyàn bá fẹ́ jẹ́ òun ni ó sọ pé nǹkan báyìí ló wù mí tí mo jó wù mí lọ́kàn ara mi tí mo fẹ́ jẹ́ ni bí mo ti ń ti bẹnu gbé pé tọ̀ mi máa padà ní òyìn. pẹ̀lú irọ́ ló fi gbé tó wù ọ́ jẹ́ ọwọ́ á mú gbogbo kàrámọ̀ rẹ nísìn ọmọ inú rẹ ló ní kọ́ ọmọ báwọn ka búlọ́ọ̀kù ẹ̀ kọ́ ọmọ kawù rẹ̀ òun ka búlọ́ọ̀kù fọmọ inú rẹ. wo bí ẹni tó ka búlọ́ọ̀kù ni ó kawó bí owó mo tiẹ̀ tó nǹkan mo sá kàn kankan ṣé ìwọ ní ní tiẹ̀ ìwọ lọ múra kankan lọ pariwo mo parọ́ ẹbí rẹ ti kọ́ ọgbẹ́kọ̀lù dà ìgbẹ́kọ̀lù ọtí mọ̀nù fẹnu lẹ́kan ọjà gbàgbé rẹ̀. tí kọ́ọ̀lù yóò bá dún níbi bínísì èmi ò nímọ̀ pé ọlọ́pàá ìmọ̀ retí kọ kọ́fẹ́ǹsì ẹlẹ́wọ̀n tó lọ fẹ́ kọ́ kalẹ̀ lẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ọwọ́ mú irọ́ ó ti ń pa irọ́ fún mi fóònù dá. àjàgòdò
sọrí sọ mú yàn wá kan wá gbọ́ pé ọfẹ tó àṣírí mi ni èwo ni ọsì ń pa irọ́ ọsì ń pa irọ́. ṣé kò yẹ kí wọ́n tó òdodo ọ̀rọ̀ fún mi. wọ́n dé kémi wá délé kí lọ́mọ ronú pé ọ̀rẹ́ mi o ọgbà sẹ́lọ́dọ̀ ẹni tọmọ dájú. ṣé nínú gbogbo tí mo sọ báyìí ní sọ ọ̀rí òdodo kankan. òdodo dà. òdodo kọ́ ni búlọ́ọ̀kù tó níwájú mi. ṣé wọn ló ní ni. mọ́jẹ́ ṣe mi ọ̀sáàdì níwájú mi mo ti lọ síbi kan nu. àtàkùrọ̀ lọ gbé síbíkà wèrè lọ gbé síbíkà kọ́ ọmọ rẹ fún wọn pé ọ̀rẹ́ mo parọ́ o. lé kí ló kàn bẹ́ẹ̀ gbọ́ ọmọ inú mi kò jáde iṣẹ́ kan ṣe. èwo wàhálà báyìí. ọlọ́run wọn lanu kan tí fi ń bọ̀lù àti ìyá ọmọ tún ni. àtàkùrọ̀ àti ìyá ọmọ tún ni. àtàkùrọ̀ kò sí ìdòsẹ́jú méjì. àṣírí tẹ́lẹ̀ ń tún lé mi lọ́wọ́ ni. àti ìwò lójú àti ìwò lójú sọ ni. àṣírí tèmi àṣírí rẹ̀ ò tún ṣe mi lọ́wọ́ ní àtàkùrọ̀. kíni ìwọ kíni gẹ́gẹ́. táì má yẹ ìgbà ní kíni. ọtí gbàgbé aṣọ ọjọ́ síta mú wá. nǹkan tó jọ́ mọ̀ tòmí gangan nù tó bá ṣe pé mi ni mo bá pa wúwọ́ yìí lónìí. gbogbo kan ọmọ sọ pé rọ́ọ̀nì òjé kémi ọ̀sán. ṣé mo wá mẹ́nu kó ń bẹ̀. rọ́ọ̀nì òjé ṣe kíní kan. ṣé mo mẹ́nu kó ń bẹ̀. ọwọ́ ka búlọ́ọ̀kù fọmọ inú ẹ̀. ṣé mo mẹ́nu kó ń bẹ̀ àtàkùrọ̀. tó bá mẹ́nu kó mẹ́ẹ̀kọ́. ṣé igi lọ́kọ̀ tó wà ní ọ̀sìn ń pakuru. tó bá mẹ́nu kó mẹ́ẹ̀kọ́. ní ọ̀sìn ń pakuru. tí bá pakuru ń bọ̀ ìṣe ní pakuru. tí bá pakuru ṣe àtàkùrọ̀ ọwọ́ amúra sírọ̀ mi tọ́ ẹsẹ̀ mú báyìí. bí ọ̀rọ̀ onírọ̀ ṣe máa rí nù nínú ìjọba bó ti ronú ọ̀fẹ́ kọ́ fẹ́ǹsì ilé ẹlẹ́wọ̀n kalẹ̀. tọ́ba sì lè gbé wọn náà ló nílò tán ṣé ẹ̀wọ̀n ló yẹ kọ́ fi kọ́. ṣé irọ́ wàá gbé mi dẹ́wọ̀n lọ́nṣọ́ ní sọ́ọ̀jà wèrè ni. kò sígbà tí yóò ní padà gbé ọ dẹ́wọ̀n. bàbá oní Dangote mo mú bísíǹsì wa. má sọ pé bàbá òṣèré ni bàbá oní Dangote. ṣé bọ́ sọ pé Dangote ọmọ tẹ Dangote ló wá kó símẹ́ǹtì fún. ṣé ẹ gbàgbé gbogbo ẹ mo ṣe fẹ́ láti bẹ̀rẹ̀ náà. ṣé ìlú eléyìí náà ní ti Dangote bá gbọ́ ìwú rẹ̀ ṣé inú rẹ̀ ó dún. àtàkùrọ̀ inú rẹ̀ ó dún ìgbà tó dùn mí. ilé parọ́ ní ọlọ́wọ́ kan bò mí láti rí rẹ̀. láíláyé ìṣe àbọ̀ láti rí. ṣé ti bá bọ̀ láti rí nìsín bí pé mo fẹ́ bá tiẹ̀ jẹ́ ni mo fẹ́ rán lẹ́wọ̀n ni. bàtà òní náà lọ́ọ́ kó búlọ́ọ̀kù rẹ ná kò sí kíní jó pa èmi àti ẹ̀pọ̀ àmọ́ ọ̀ kò sí èmi náà lọ́wọ́ o. mo mú bísínẹ́sì wa. sọ ọmọ wípé ìparọ́ tú ọ. mo mú bísínẹ́sì wa. tẹ̀tẹ̀ bísínẹ́sì. bísínẹ́sì. yes. ajabayaba o wúrúrúrú. ó dákun kúrò bí dúkìá kọjá lọ sọ̀rọ̀ ń bẹ̀. àti dúkìá òun dúkìá àti dúkìá ní kọ́lọ́ mọ́fì kankan dún ní o. tí wàá rí búlọ́ọ̀kù yìí lọ nílé jẹ ni. kò tí ẹ fi gbọ́ òbí náà lọ ráàyè kankan tó lè gbẹ́sẹ̀ sí náà lórí nǹkan ní nǹkan ọtí bá gbogbo lẹ́lẹ́gbẹ̀ jáde. wèrè ní sí ọ jáde káwọn bó ṣe jáde. wèrè ní sí ọ jáde. èmi ò bá ṣe bí jẹ́ bí èyí wọ́n mú wa. tó bá jáde ọgbọ̀n bísínẹ́sì mo mú wa. láti ṣe tí o dàgbẹ́ kọ́ ká mi níbi ọ̀rọ̀ onírọ̀lẹ́ yìí. ó jọ fọ́ o. ọ̀rọ̀ bá wa fọ́n kọ́. ọ̀tàn wò rẹ ni. èmi ìmọ̀ bó ṣe san owó nítorí sọ fún aláàjì tó pé ìmọ̀ mọ́ ní sọ fún pé iye báyìí lọ fọ́ bí búlọ́ọ̀kù rẹ̀. àtàkùrọ̀ lórí bọ́ ọkàn mú mi lásán ó sì múra kankan kan báyìí. ó sì lè máa pa irọ́ owó ti búlọ́ọ̀kù. lọ́sí ọ̀run gbogbo náà ibo ló ti fẹ́ kókó. mo ti gbọ́ o bàbá yìí mo ti gbọ́ o mo ti parọ́ ọ̀sì ti mú mi nẹ́nu. ọlọ́mọ mú ni ní ọ̀tá ẹni lọ́wọ́. bísínẹ́sì wa téèyàn bá fẹ́ ṣe nǹkan rí láyé. ọlọ́run ó sì tún wá jọ ọ lójú ọlọ́run ó jọ ọ lójú. ọjọ́ pé mi lè ní kọ́sọ́mà Dangote mo bá ọmọkùnrin kan pàdé láìpẹ́ yìí ọmọọṣẹ́ Ọbásanjọ́ ni. láti Dangote tún gba promotion lọ́dọ̀ Ọbásanjọ́. kò sí yọnu ṣèbí wọ ni dojú ẹ̀ báyìí ni ó ṣe yìí wá ní mú ọ débẹ̀. èyí fi nǹkan rí parọ́ o advice ni mo fún ẹ yẹn. téèyàn bá fi nǹkan rí parọ́ bó ti wà yẹn lè má ṣe nǹkan rí mọ́. àtàkùrọ̀ yes. mo dàgùn ọtí ju fóònù mi kalẹ̀ lẹ́sìn mi wọ̀n mọ́ ọtí fọ́ fóònù mi. fóònù wo lọ fọ́. fóònù tàbí gbé kọ́ọ̀lù dà. ṣé kò sí mẹ́rin ni. ó ti jẹ fóònù mi mọ́ búlọ́ọ̀kù wo ní búlọ́ọ̀kù mo ti fẹ́ jẹ gbèsè. sọ́ọ́ni pọ́ ti jẹ́ kó jábọ̀ sínú rẹ̀. irọ́ yìí ti nǹkan tí. tí ó bá ti lè fọ́ mọ́ ọ lọ́wọ́ ọ̀ọ́dágun ó ti fọ́. kò fọ́. irọ́ yìí ti nǹkan tí mo tún nǹkan ṣe. ṣé kò fọ́. kò fọ́. ìbàdí ó bá lè fọ́ bá àwọn gbọ́dọ̀ ra ọba jẹ́nu kò sí nǹkan tó kàn mí. ibẹ̀ pawó bíi búlọ́ọ̀kù tẹ̀ ń kọ́ ẹ sì fi tún ọ sí àti ìṣègbè kàwó. bẹ́ẹ̀ bá tẹ̀ wá ṣiṣẹ́ kí n máa jẹ gbèsè ni. wéré tẹ̀ ẹ̀dá kóró tí ìwà ṣe pé kò sí ibi tí ń ti olùsí sí ó ti màṣírí mi jù mo tètè ká mi olùsí náà sì máa ń parọ́ o mo máa lè.